Warahmatullahi wabarakatuh. Ìyá yìí béèrè ìbéèrè kan nípa ọ̀rọ̀ ànábì. Ó wá ní kí ló dé tí àwa mùsùlùmí tí a máa ń ṣe sallallahu alayhi wa sallam fún ànábì. Ó ní ìtumọ̀ rẹ̀ ní wípé à ń ṣàdúrà fún ànábì. Ó béèrè question. Ìgbà tí ó wá ṣe ó tún wá dáhùn question fúnra rẹ̀. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ nílẹ̀ Yorùbá yàn yín, ẹni tó bá béèrè lọ́dọ̀ yàn tí ó wá jẹ́ kí onídáhùn ó dáhùn tí ń dáhùn fúnra rẹ̀, ìwà òmùgọ̀ ni. Kí a náà má bínú o, kò sí nínú àládà tiwa láti máa búyàn lórí social media. Ìyẹn sọ pé ẹ gọ̀ o, àmọ́ ìwà bẹ́ẹ̀ ìwà òmùgọ̀ ni. Kí èèyàn béèrè question lọ́wọ́ yàn kí ó mọ̀ wá jẹ́ kí onídáhùn ó dáhùn, kó ní béèrè ó tún wá máa dáhùn answer fúnra rẹ̀. Kọ́lọ̀ mọ́ ṣe wá ní òmùgọ̀. Gbogbo jàmá mùsùlùmí àti gbogbo ẹlẹ́sìn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìbéèrè tí ìyá náà béèrè, kẹ́ ẹ sì tún gbọ́ ìdáhùn tí ń dá ara rẹ̀ lóhùn kí n tó wá dáhùn answer question tó béèrè. Ẹ wo ìyá náà. Lọ́wọ́ ẹ̀yin Islam tẹ́lẹ̀ bí sì mi bá rẹ́ ni kọ́ọ̀tì bíi mo máa kọ́ọ̀tì fúnra mi. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Kí ló fà á tí wọ́n bá dá orúkọ Muhammad tẹ́ máa sọ wípé sallallahu alayhi wa sallam? Now, kí ni ìtumọ̀ sallallahu alayhi wa sallam? Ẹni kí ìkẹ́ àti ìkẹ́ Allah ẹ̀ ń ṣe àdúà fún Muhammad kọ́ nìyẹn wípé kí Allah bá yín máa kẹ́ kó máa gẹ̀. Kí nìdí tí ẹ fi ń ṣe àdúà fún Muhammad after how many years tí Muhammad ti kú? Torí wípé ẹ̀hónà burúkú gbáà òun ni Muhammad. Ẹlẹ́ṣẹ̀ tó ju ẹlẹ́ṣẹ̀ lọ òun ni Muhammad. Olójú kòkòrò, olójú kòkòrò olè pedophile. Nínú gbogbo àwọn tó ṣẹ̀ láyé yìí ní ẹ̀ṣẹ̀ tó wà unspeakable ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tí ò dáa fún ẹranko gan láti ṣe. Àwọn nǹkan ìbànújẹ́ tí ò dáa láti ṣe láti wù níwà òun ni Muhammad ṣe kó tó di pé ó kú fún ìyà tó kú, kó tó di pé wọ́n pa nípa ẹran. Ìyá náà ni ẹ wò yìí tí ń béèrè question tí sì ń dáhùn answer rẹ̀ fúnra rẹ̀ tí ò fi ìdáhùn ìbéèrè lẹ̀ fún àwa mùsùlùmí tí ń béèrè rẹ̀ lọ́wọ́ wa. Ìdáhùn sí ọ̀rọ̀ náà wá ní tá a bá lọ lè wọnú Al-Qur'an, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé àwa mùsùlùmí àti mùmìnì àwa kì í ṣe nǹkan tọ́lọ́run ọba ò pa mùsùlùmí láṣẹ láti ṣe. Àbí tá Ànábì Muhammad fúnra rẹ̀ tí ò sọ fún wa wípé eléyìí lọ́lọ́run rán mi sí yín fún pé kẹ́ ẹ máa ṣe, àwa mùsùlùmí kì í ṣe. Ẹ̀rí ni nínú Al-Qur'an tó jẹ́ ìdáhùn sí ìbéèrè tí ìyá wa yìí béèrè nínú Suratul Ahzab tí ń jẹ́ Quran 33. Olúwa ní inna Allaha, Ọlọ́run ní èmi Ọlọ́run, wa malaikatahu àtàwọn màláìkà èmi Ọlọ́run, yusalluna ala nabi, à ń ṣe àsàlátù fún ànábì. Ya ayyuhal ladina amanu, Ọlọ́run ní mo pè yín tẹ́ ẹ gba èmi Ọlọ́run gbọ́ lódodo, sallu alayhi, ẹ̀yin náà máa ṣàsàlátù fún, wa sallimu taslima, kẹ́sì máa tọrọ kẹ́ àtìgẹ̀ fún ànábì Muhammad. Ìmá tọrọ kẹ́ àtìgẹ̀ fún ànábì tọ́lọ́run pa wá láṣẹ yìí, kìí ṣe pé ànábì ló ní ìwúlò ní. Àwa mùsùlùmí gangan lọ́lọ́run fẹ́ fi ṣe bónọ́sì fún, torí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní man salla alayya marratan wahida salla alayhi bi ashara aw kama qala. Ànábì ní ẹni tó bá sá sàlátù fẹ́mi ànábì lẹ́ẹ̀kan tó ṣe sallallahu alayhi wa sallam, Ọlọ́run ó pa àwọn màláíkà láṣẹ wípé kí wọ́n ṣe 10 padà fún ẹni hùn. So làwa máa fi òun ni máa ń jẹ́ bónọ́sì nínú fún mùsùlùmí. Èyí ò ní máa jẹ́ bónọ́sì fún wa. Àtọrọ kẹfà ànábì o, àtọrọ kẹfà ànábì o, àtọrọ kẹfà ànábì o, àtọrọ kẹfà ànábì o. Ànábì Muhammad kọjá ẹni tí a sọ wípé torí ìkẹ́ wa lọ́lọ́run ọbọ̀ fi kẹ́ ẹ̀. So nídìí eléyìí kì í ṣe àsàlátù tá à ń ṣe òun, kì í ṣe pé àfi ń tọrọ kẹfùn. Èsì ní fún ìyá wa tí àbí kí ní ìyá wọn. Mùsùlùmí ò gbọdọ̀ pé ẹlẹ́bọ ní ìyá rẹ̀. Ìyá tó béèrè náà èsì ní fún. Àmọ́ fún correction ẹ dákun ìyá yìí
tí èèyàn bá béèrè lọ́wọ́ èèyàn, èèyàn máa ń fún onídáhùn ní ààyè láti dáhùn ìdáhùn náà, kó fi dáhùn tí èèyàn béèrè lọ́wọ́ rẹ̀. Tí ò bá wá mọ̀ àbí kò gba question náà, kò gba answer náà, ni yóò ṣẹ̀ṣẹ̀ wá fèsì lérí rẹ̀, kẹ́ má bàa bọ́ sí ipò òmùgọ̀. Ọlọ́run má ṣe yín lómùgọ̀, Ọlọ́run kó má sábà wa tọ́ yín sọ́nà. Àlékún mọ̀nà náà Ọlọ́run kó ṣe fáwa náà, bá a ti máa ń tọrọ fúnra wa ní gbogbo ìgbà pé àlékún mọ̀nà Ọlọ́run kó ṣe fún gbogbo àwa mùsùlùmí àti ẹ̀yin tẹ́ ẹ wà nínú kèfèrí. Ọlọ́run má ṣe ìmọ̀nà fún yín, ọlá agbára Ọlọ́run. Mo á fi Ọlọ́run bẹ gbogbo ìwọ tó bá wo fídíò mi yìí, tó bá mi share fídíò yìí, ayé rẹ ò ní bàjẹ́, àlìkìyámà rẹ ò ní bàjẹ́. In tí ń jẹ́ jihad ni, mo fẹ́ kí fídíò yìí kó go viral, kó kan ìyá náà lára, torí ó lè jẹ́ pé kó mọ̀ ń tòótọ́, bóyá bí ìdáhùn yìí ni ó ti mọ̀. Tọ́lọ́run bá ti àtàrà tiẹ̀ fi mọ̀nà nípa pé ó share rẹ̀, ìwọ náà ò ní ládàá pé wẹ̀yàn sínú Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.